ẹni bá rò pé kí Mudiru kú ní òkú, ẹni bá rò pé kí Mudiru mọ́ exist mọ́ ni ò ní exist, ẹni bá rò bí pé kí Mudiru mọ́ jáláyè mọ́ ni ò ní jáláyè, ẹni bá rò bí pé kí Mudiru kánjú kú ni ó kánjú kú, ẹni bá rò aburú ro Mudiru láburú bá, ẹni bá rò àgbákò ro Mudiru lágbákò bá. Ìyẹn ò kì í ṣàdúrà kì í ṣépè o. Tó bá ti lè ro aburú lẹ́tà tó kọ ó gbèsè. Àwọn kan kọ́ra wọn jọ inú wọn dùn, ó ti rẹ̀, wọ́n ti gbé lọ sí India, wọ́n ti ṣe kinní kan, àwọn tí wọ́n kọ write up ń kọ write up, àwọn tí wọ́n lè ṣe fídíò ń ṣe fídíò, àwọn tí wọ́n ń pera wọn nínú ilé tí wọ́n ń pera wọn, àwọn tí wọ́n lè post ẹ̀ sórí Facebook ń post ẹ̀. Ìwé Kutubi òun náà kọ the end nígbà yẹn. Mo ń bọ̀ wá síbi ọ̀rọ̀ tiẹ̀ torí pé mo rí pé ẹni tó go rẹ̀ ti kú ni tó tún fẹ́ jáde láti fẹ́ defame Mudiru láti lè fi renew ògo rẹ̀ bí ó ṣe jẹ́ kó lọ sí ọ̀dọ̀ bàbá wa Musa Yagbo Lanjo kìíní àná. Ó parọ́ fún wọn bẹ́ẹ̀ pé àwọn ògún Mudiru wọn ò ti bú ṣe kádà. Nínú ìwà Mudiru tí wọ́n ní bàbá mi Abdulaziz Ọlájídé ọlọ́njà arin pẹ́ àmì gbogbo ẹni bá ní kí Mudiru kú òní òkú ẹ bá mọ táìpù Amina gbogbo ẹ̀yin olólùfẹ́ ẹ̀yin ọmọ Àbálágége ẹ̀yin olólùfẹ́ Àbálágége bá táìpù Amina sáwọn àdúrà tá a ṣe yẹn ẹni bá ní kí Mudiru kú ní òkú àdúrà ni ẹni tí bá ní ká mọ́ rí Mudiru mọ́lá ní rí mọ́ òun là wá tì á wáyàwó rẹ̀ tì á wọ́ ọmọ ẹ̀ tì wọ́n gba owó ìbànújẹ́ lé lórí bẹ́ẹ̀ wọ́n gba owó ìbànújẹ́ lé lórí gbogbo ẹni bá ní ká wá Mudiru tì yọ́n gba owó ìbànújẹ́ lé lórí ìbá ìjẹ́ ọkùnrin ni ìbá ìjẹ́ obìnrin ni owó ìbànújẹ́ wọ́n gbà lé lórí. Àníyàn rẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú àníyàn rẹ̀ báyìí tó bá pa àníyàn rẹ̀ náà ni pé ká kí nǹkan kan ṣe Mudiru láburú o gbà pé àdápadà rẹ̀ ń bọ̀ wá sọ́dọ̀ rẹ̀ ìyẹn ò sí làṣàkàfì kódà ẹ̀ tó jẹ́ kí n lò báwọn afá aláṣiṣẹ́ máa ń lò wọ́n ní wà máa ń ṣàkàfì fàwọ́ kàfírù làṣàkàfì. Páàtì kan nìyún ni wọ́n dunnú wọ́n já inú wọn dùn. Èyí tí mo wá fẹ́ yọ níbi ọ̀rọ̀ ni wípé ẹ bá mi sọ kan nínú gbogbo àwọn típù tí wọ́n máa ń jáde tí wọ́n máa ń dìfẹ́ Mudiru yìí ẹ bá ń sọ kan nínú wọn tí Mudiru dárúkọ wọn rí láyé àbí tí wọ́n bú rí láyé. Gbogbo ẹni tẹ́ ń ṣe Amina yẹn orí bò mọ̀ ní báyìí gbogbo ẹ ṣe ń ṣe Amina yẹn ó bá ní kí Mudiru kú yóò kú tìrantìran wọn ó gbowó bàmíjẹ́ lórí áàpù yìí. Yes èyí mo sọ bẹ́ẹ̀. Ọmọdé àwọn Yorùbá lówe kan wọn ò ní ọmọdé tó búroko ni ó wá ń bojú ẹ̀yìn ẹ bá ń bi ṣé ìjọ tá bá búroko lórí wẹ́rẹ́ ń pa ni. Ìjọ tá bá búroko lórí wẹ́rẹ́ ń pa ni. Ẹ bá mọ ṣí ẹ láìfi ẹ dákun ẹ bá ṣí ẹ táwọn bá ń ṣí ẹ bú ẹ̀yin ẹni rẹ mọ ṣí ẹ ní rẹ ẹ mọ ṣí ẹ dáadáa ẹ mọ ṣí ẹ dáadáa. Nígbà tí Mudiru ẹ lọ gbogbo ẹni bá bú Mudiru lórí áàpù yìí láyé Mudiru kí àtàkì yẹn o wàláì ẹ lọ wo ṣe gbogbo wa náà ni Mudiru kí àtàkì gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí tẹ́rí tí wọ́n ń jáde tí wọ́n ń sọra wọn di ọ̀tá Mudiru yìí Mudiru ò bú wọn wọn ò sọ̀rọ̀ wọn o àwọn ni wọ́n àtàkì Mudiru àwọn ni wọ́n bá Mudiru fà wàhálà o gbogbo àwọn tí wọ́n sọra wọn dọ̀tá yìí àwọn ni wọ́n àtàkì Mudiru ò kí bú èèyàn kan torí tá a bá ń sọ ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti parọ́ wọ́n máa ń parọ́ fáwọn èèyàn wọ́n ní Mudiru bú kinní kan Mudiru bú kinní kan bá a mú fídíò kan wá tí Mudiru ti bú àfáà rẹ̀ bá a mú fídíò kan wá tí Mudiru ti bú ọ bá a mú fídíò kan wá tí Mudiru ti dárúkọ rẹ̀. Bàbá mi Usman Tayo tọ́yì kò ní bàjẹ́ Mudiru ò kí bú èèyàn o Mudiru ò kí dárúkọ èèyàn Mudiru ò kí bú èèyàn Mudiru ò kí attack personality. Ẹ jẹ́ kí n gba ọ̀rọ̀ yìí kí n fi jáde síbi ọ̀rọ̀ Alájà Kaula. Wọ́n jáde níjó ní mo tún bá wọn ṣàdúà Alájà Kaula mo bá wọn ṣàdúà àdúà tí mo fẹ́ bá ń ṣe ọmọ ìpínlẹ̀ òun náà ni pé kọ́lọ̀ má jẹ́ kẹ́ẹ̀tú kí nǹkan míì kẹ́ẹ̀tú bẹ̀rẹ̀ sí ń sọ nǹkan míì lẹ́yìn fídíò tẹ́ sọ lẹ́nu. Kọ́lọ̀ má jẹ́ kẹ́ẹ̀tú bẹ̀rẹ̀ sí ń ṣe nǹkan míì. Ṣé gbogbo àwọn ọmọ tí wọ́n ń bú Mudiru yẹn tí wọ́n ṣe ẹ̀jẹ̀ ẹ fi wọ́n lẹ̀ wàláhì làzìm nǹkan ó máa ṣe wọ́n no ṣe ẹni tí yóò bá ẹni tí tó bá jẹ́ pé ó bá dúró tọ́lọ́run tí ń ṣe tọ́lọ́run ọba tí yóò láníyàn pé nǹkan tí mò ń ṣe yìí mo fẹ́ jẹ́ ń bẹ̀ ni tí yóò láníyàn pé nǹkan tí mò ń ṣe yìí mò ń ṣe torí nǹkan tí mo fẹ́ jẹ ni wàláhì Ọlọ́run ọba ó mọ̀ tó wàláhì Ọlọ́run ni ó mọ̀ gbìjẹ wàláhì Ọlọ́run ọba ni ó mọ̀ dìfẹ́ǹdẹ̀ wàláhì gbogbo àwọn tí wọ́n bá gang up lé lórí ẹ lọ́mọ wò wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan nǹkan ó mọ̀ ṣe wọ́n èwo ni ò ti fa kásá ẹ wo gbogbo àwọn tó dìfẹ́ Mudiru èwo ni ò fa kásá wọ́n sọ̀rọ̀ àìsọ̀rọ̀ wọn lásán sí nǹkan ò mọ̀ ṣe wọ́n Mudiru sọ̀rọ̀ wọn wí nǹkan kan wọn dárúkọ wọn sì ṣépè fún wọn sì ṣàdúrà fún wọn àmọ́ ẹ wo gbogbo wọn látòkè ẹ bá mú nǹkan jáde tí nǹkan ò mọ̀ ṣe èwo ló ní fọkànbalẹ̀ èwo ló ní fọkànbalẹ̀ èwo ló ní fọkànbalẹ̀ kó o tún lọ gbọ́ dáadáa Mudiru ò kí ṣe oúnjẹ àgíríjà gan o Mudiru ò kí bú yẹn o fún ọ tó ṣẹ̀ṣẹ̀ ń pàdé fídíò yìí tó mẹ́ni tí wọ́n ń pè ní Mudiru tó o dẹ̀ ti kọ́kọ́ gbọ́rọ̀ wọn síwájú Mudiru ò kí ṣe àfáà tí wọ́n bú yẹn o wọn dẹ̀ kí ṣe àfọ oníjàgídíjàgan wọn dẹ̀ kí ṣe àfọ oníwàhálà nínú peacemaker lórí lẹ́lẹ̀ number 1 ni wọ́n
nínú ẹni tó sì máa ń tijú yàn number 1 ni wọ́n, nínú ẹni tí máa ń pọ́nyàn léjù láyé number 1 ni wọ́n. Bí a ṣe kéré tó ìbára ṣe wà yìí, tá a bá déwájú mùdírù tó máa lo ẹ fún mi, èmi ta lè mi, èmi lọ́nlọ́ èmi tí mo wà lọ́wọ́ ẹ̀yàn kárápátá. Àsàádà gan wọ́n tún máa lo ẹ, wọ́n máa kò sí ẹni tí kò sí, kódà kó má jẹ́ mọ́ gangan mùdírù ó pọn ẹ̀rẹ́ wọ́n fún ẹ lápàlẹ̀ tiẹ̀. Alápàlẹ̀ ni bàbá wa, alápàlẹ̀ làfà wa, alápàlẹ̀ ni wọ́n. Ó ní ọ̀rọ̀ tàlájà fi ń dùn mí torí pé ó ń dẹ́lẹ̀ kejì, bó tẹ̀ jẹ́ pé wọ́n ń ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́ wọ́n fẹ́ padà, wọ́n tún ṣẹlẹ̀ kejì wọ́n fẹ́ padà, ká má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Ẹ dákun, ẹ gbọ́ mò ń bẹ̀ yín náà ni, alájà ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́, ẹ má máa jẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Tó bá ti ń ṣẹlẹ̀, mo ti sọ nínú fídíò mi kan síwájú, mo ní tó bá kódà kó fún mi lówó, kó o ṣe gbogbo ẹ̀, kó wá di ọ̀tá mùdírù lénìí, èmi ní ó ti di ọ̀tá rẹ̀, àníjọ sọ̀rẹ́ mọ́. Tẹ́ bá rántí nígbà ọ̀rọ̀ títí mufti àti mùdírù nínú àwẹ̀, bẹ́ẹ̀ ṣe jáde náà nìyẹn, tẹ́ ń sọ pé àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú mùdírù, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ fún wọn, àwọn ni wọ́n ń pọ́ìsì wọn, àwọn ni wọ́n ń ṣe kíní kan. Ànábì sọ pé iyyakum bizanni fa inna zanna akdhabul hadith. So dédé allegation tẹ́ fi kan mùdírù yẹn, ẹ pè wọ́n ní dọ́ndí, nǹkan tó bá ti sọ fún wọn báyìí náà máa ṣiṣẹ́ lé lórí. Ẹ rí dínkù wọn, ẹ rí dínkù bàbá lágége, ẹ mẹ́ni tí wọ́n ń pè láni bàbá lágége, ẹ mẹ́ni tí wọ́n ń pè ní mùdírù. Ẹ kàn ń wò wọ́n lókèèrè ni ẹ mọ̀ wọ́n, ẹ sì súnmọ́ wọn, ẹ sì rí wọn rí, ẹ sì bá wọn ṣe mọ́, ẹ bá wọn ṣe. Ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ ṣe máa ń lò muamala, ẹ jẹ́ kí n lò lẹ́nu yín, ẹ ní muamala kan pẹ̀lú wọn. tó àwọn ọmọ ìpìlẹ̀ kọ́dẹ̀ tó sọ̀rọ̀ nípa èèyàn wọ́n súnmọ́ ẹni yẹn láwọn ọmọ ìpìlẹ̀ gidi wọ́n súnmọ́ ẹni yẹn wọ́n bá ṣe wọ́n mọ ìwà rẹ̀ wọ́n mọ anything nípa rẹ̀ láwọn ọmọ ìpìlẹ̀ àwọn ọmọ ìpìlẹ̀ gángan bá ṣe máa ń bá àyàn ṣe àwọn ọmọ ìpìlẹ̀ ò kì í sọ̀rọ̀ lẹ́nu lásán àwọn ọmọ ìpìlẹ̀ ó bá àyàn ṣe àwọn ọmọ ìpìlẹ̀ ó súnmọ́ yàn àwọn ọmọ ìpìlẹ̀ ó ní tẹríba àwọn ọmọ ìpìlẹ̀ wọn jẹ́jù àwọn ọmọ ìpìlẹ̀ tó pé wọ́n mọ rántí pé àwọn tó bí àwọn ò fẹ́ borúkọ wọn jẹ́ àwọn ọmọ ìpìlẹ̀ ò kì í sọ nǹkan tójú wọn ò tó. láwọn ọmọ ìpìlẹ̀ táàmù tó yẹ táwọn ọmọ ìpìlẹ̀ àtọ̀ káwọn ọmọ tí wọ́n ní bíbí ẹ dákun ẹ bá mọ ṣí ẹ láìfù yẹ bá mọ tẹ láìka lọ ẹ jẹ́ kó pọ̀ nínú àwẹ̀ bẹ́ẹ̀ ṣe jáde náà nìyẹn tẹ́ ń sọ wípé bàbá Mudeerul Markaz o wàlúkùm sálàm tẹ́ ń sọ pé àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú wọn àwọn ni wọ́n ń sọ̀rọ̀ sí wọn kó tó di pé àfàyè sàdúnà kan jáde pé kí lẹ́yìn fi Mudeerul pè náà bẹ́ẹ̀ ṣe wáyé Mudeerul kọ́rẹ́ǹtì jù yín lọ muamala so Mudeerul kọ́rẹ́ǹtì jù yín lọ tí Mudeerul wà wà ní ẹni tí yóò sọ nǹkan fún ni wàláhì azim ok mo ti wà nínú ọ́fíìsì babalágége rí báyìí tí Mudeerul àwọn wá ń sọ̀rọ̀ kan Mudeerul dẹ̀ ń bí mi pé Sahadah kí ló rí sọ̀rọ̀ yẹn kí ni mo rí sọ̀rọ̀ yẹn mo tún wá wẹrẹ àmì báyìí pé àmọ̀ràn kan bẹ lẹ́nu mi àbí kíní kan bẹ lẹ́nu mi tí ń sọ níwájú yín ni sà bẹ́ẹ̀ ti jáde nígbà yẹn ni tẹni àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú Mudeerul ẹ̀ ń tẹ̀tí àwọn àfáà yẹn ẹ̀ ń tẹ̀tí wọn àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú wọn yẹn àwọn tẹ́ kójọ pọ̀ àfáà yẹn sàdúnàkà àfáà akínwùmí àfáà làwánà mọ̀kátà àfáà jánẹ́sì gbogbo wọn báwọn ni ẹ kó wọn jọ báyìí ẹ wá dìfẹ́ mu wọn pé àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú Mudeerul àwọn ni wọ́n ń sọ̀rọ̀ fún Mudeerul ibi tẹ́ ti kọ́kọ́ àtàkì wọn nù ni ibi tẹ́ ti fún Mudeerul ní dọ́ndí nù ni ẹ fẹ́ fún wọn lórúkọ dọ́ndí ibi tẹ́ ti fẹ́ fún Mudeerul lórúkọ tí ò kì í ṣe tiwọn nù ni ẹ fẹ́ gbé orúkọ tí ò kì í ṣe tiwọn ẹ dẹ̀ lọ gbé ẹ fẹ́ gbé fún wọn pé ẹ bóyá ẹ ń wo mi ò mọ nǹkan tẹ́ ẹ wò débẹ̀ Imam Ibrahim mi ò mọ nǹkan tẹ́ ẹ wò débẹ̀ bóyá ẹ ń wo pé bóyá ẹ ń wa áfíà yẹn bóyá nǹkan tẹ́ ẹ ń wò nìyẹn tó ẹ mọ ẹni tá pé Mudeerul náà báwo lẹ ṣe máa sọ̀rọ̀ ẹni tẹ́ ẹ mọ̀ ó máa ń dùn mí tẹ́lómi bá kàn sọ Mudeerul ń bomi báyìí wàláhì làzim mo ti wà níbi tí wọ́n ti ń sọ Mudeerul lábúdá pé èyí sì lágbára ti lè na àwọn ẹni yẹn mo dẹ̀ ń sunkún dẹ̀ ipe nǹkan tẹ́ ń sọ yìí irọ́ ni ẹni yóò rí báyìí bàbá yóò rí báyìí Mudeerul ò rí báyìí wàláhì mo búra pẹ̀lú Ọlọ́run ọba nínú ẹni tó mọ èèyàn bá lójú láyé babaláyé wa babaláyé gò sí ní jàmbá rẹ̀ wàláhì làzim tí n bá ń bẹ níbi mo ti wà níbi tí wọ́n ń sọ Mudeerul láburú èyí sì lágbára àti lè lu àwọn ẹni yẹn èyí lágbára àti lè dá wọn lákẹ́ lọ́dọ̀ àwọn àgbààgbà òsì ni wọ́n mo sì ń sunkún ẹni tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ sì mọ̀ mí lẹ́nu yìí ẹni tẹ́ ẹ mọ̀ ẹ súnmọ́ ẹ bá wọn ṣe ẹ mọ̀ kankan nípa wọn bẹ́ẹ̀ náà ni irú yìí tí wọ́n sọ nínú àwẹ̀ yẹn torí pé àkígbàgbé ọ̀rọ̀ àfi tá a bá fẹ́ sọ ànígbàgbé ọ̀rọ̀ wàláhì àfi tá a bá kà dákẹ́ pé ọ̀rọ̀ yá nídìí àti sọ ẹ kàn máa wo kó máa lọ èyí ò ń lọ tẹ́ bá wo yẹn dáadáa ẹ pé lẹ́yìn àfáyẹ Sàdúnàkà nìkan tó sọ̀rọ̀ ní orí fídíò ẹlòmíì lẹ́yìn rẹ̀ lẹ́yìn àfáyẹ Sàdúnàkà nìkan tí wọ́n sọ̀rọ̀ ní orí fídíò ẹlòmíì lẹ́yìn àfáyẹ Sàdúnàkà nìkan èyí fídíò ẹlòmíì bóyá ẹ ti wá wò pé bóyá àwọn èèyàn ò péjọ wá ní títí èyí tẹ́ sọ yìí àkọ́kọ́ náà ẹni ẹnu ló gbé yín
àgbà pẹ̀lú ló gbé yín lálàkọ́kọ́ ẹni ẹnu ló gbé yín ẹlẹ́ẹ̀kejì ẹni ó ti di pé àwọn yẹn ti ń pè ní scam àwọn tẹ́yìn kó lọ ẹni àwọn tẹ́yìn kó lọ o ibi àwọn tẹ́ kó lọ wọ́n ti ń pè ní scam àwọn ò bá yín débẹ̀ àlejà yín yàn pé irọ́ ni irọ́ kọ́ à gbọ́ dédé nǹkan táyà táyà bá sọ làá fi jọ́ọ̀jì fine ẹ̀ dẹ̀ jáde ẹni ha ẹnu ló gbé yín o èmi náà bá yín sọ̀rọ̀ ẹni ẹnu ló gbé yín o wàláì làzim èmi náà sọ pé wàláì mo tún nífẹ̀ẹ́ yín lẹ́yìn ìgbà yẹn ẹ gba radio station lọ tẹ́ gbogbo èyí tí mo ń sọ yín sìn èmi ò kí bèbú èyí kí bèbú àmọ́ mo ń ṣàlàyé ọ̀rọ̀ lẹ́yìn ìgbà náà àdèmọ́ rẹ́kọ̀dù nǹkan táwọn yẹn bá ń ṣe tá máa ń rò bí pa àwọn gbọ́n ẹ̀ ní máa play làákàyè wa ẹ̀ ní máa play wa ẹ gba radio station lọ nígbà tẹ́ dé radio station ẹ bẹ̀rẹ̀ sí ń sọ nǹkan mi mo ládìílà àdìílà tẹ́ ẹ ní tá à ń sọ fún yìí àdìílà yìí ó yẹ profile ibi tọ́nà ọba ti dárúkọ Abubakar nínú Al-Qur'an ẹ dárúkọ ẹ mú àdìílà yẹn àdìílà ń bẹ nínú Al-Qur'an so ó yá ẹ mú àdìílà yẹn jáde àdìílà yẹn mú jáde sọ́hìbù tó lọ ní ó kà wá kì ní jẹ́ sọ́hìbù ẹni tí wọ́n jọ lọ Abdullahi ibn Ureykit ibn Bakri Abdullahi Ureykit ibn Bakri sọ́hìbù ànábì kọ́ tó gbé yẹn náà ní ibn Bakri ibi táwọn afáà ti ń sọ pé wọ́n gbórúkọ yẹn sí àwọn nìyẹn Abdullahi Ureykit ibn Bakri kò kí ṣe sọ́hìbù ayẹ̀mọ́ pé ẹni tí wọ́n àti ẹ bá jọ ń lọ lójú ọ̀nà tí wọ́n bá jọ wà tájọ ń sọ̀rọ̀ lọ sọ́hìbù lápè ni sọ́hìbù àdìsí yẹn làá máa wò pé àdìsí tí wọ́n kọ́ ti Abubakar lọ ìfún nàbí sọ́hìbù kí ni nǹkan tá a níbẹ̀ ẹ lọ bá àdìlà ń bẹ ní Al-Qur'an wọ́n sì ń bá yín sọ ẹ̀ mọ́ kankan àdìlà yẹn ẹ provide ẹ̀ jáde ẹ fún wa ládìlà ẹ sọ pé àdìlà àwọn tó bá ń sọ nǹkan fún yẹn mọ̀ ságídí mọ́ jàre ẹ mọ̀ ságídí mọ́ nǹkan tá a fi ń dákẹ́ náà ní bíbí tá a ní tá a dẹ̀ ń wo muamala tá a ti jọ ṣe ni mo wá sọ́dọ̀ yìí rí èmi ò kí ń parọ́ báwo bá ṣe kí ni ṣe sọ o ní bá mi ṣe mọ́ lò ní bá mi ṣe mọ́ èyí sọ lódò ọ̀rọ̀ a sì máa ń dúró lóye correction a sì máa ń gbọ́rọ̀ táwọn yẹn bá wí àmọ́ tó o bá bú Mudiru kò sí bí àjọṣepọ̀ wa bá ṣe lè kó dán tó àti dọ̀tá ẹ bá máa tẹ́lá ìkan lọ fún ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa ẹni rere ẹ̀yin bàbá wa ẹni àlìjánnà òní burú fún yín fa òun dà ẹ bá mú wa ẹ mú àdìlà yín wa lẹ́tú jáde ẹtú jáde gé ní radio station tẹ́ lọ mo wá ń wò báyìí pé kí ni ń sàlájà alájà ládùú ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ tí bàbá Ọlọ́run ló mẹ́wẹ́ ẹ̀jẹ̀ kó yé yín pé téèyàn bá bú àfa wa ní dákẹ́ o àákó búlálà bò ó lẹ́tú wá jáde lẹ́tú wá tẹ́ẹ̀sì mọ́ pé babaláyé láwọn ọmọ ogun tó pọ̀ tẹ́ẹ̀sì mọ́ pé gbogbo wọn kò sẹ́ni tó yàgò nínú wọn kò sẹ́ni tí ó mọ̀rọ̀ sọ́nù lẹ́ bá tún jáde mo bá ń wò gbà ṣébí yàtá bá sọ̀rọ̀ tán lélẹ̀ ṣébí yàtá dákẹ́ fún tá a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ lélẹ̀ ló tún jáde èyí ò ń bá lọ bẹ́ẹ̀ mo bá ṣe fídíò kan mo fi bẹ̀yìn ẹ dákun ẹ má ìka mọ irú nǹkan báyìí mọ́ ẹ tú wá jáde láàárọ̀ yìí alájà mo wo fídíò yín láàárọ̀ yìí mo jòkó tì yín báyìí mo ń wò yín ó pọ́ síbi káyìn náà máa rí mi báyìí mo jòkó tì yín láàárọ̀ yìí mo wá ń wò yín báyìí mo wá ń wò yín báyìí gbogbo ẹ ṣe ń sọ pé bàbá wa níyìn bàbá mi níyìn kí ni kan wàláì làzim ẹ yìí pé Mudiru kọ́ ló sọ̀rọ̀ sálájà alájà ló kọ́kọ́ wá ta sí wọn nǹkan tí mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ gangan náà ni pé Mudiru kí lọ àtàkì èèyàn àwọn èèyàn ló máa àtàkì Mudiru tí Mudiru bá wá sọ̀rọ̀ tọ́rọ̀ yẹn bá wá lágbára wọ́n wá sọ pé wàhálà rẹ̀ pọ̀ Mudiru bá mi dárúkọ èèyàn kan tí Mudiru lọ àtàkì nínú gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí bàbá àmbọ̀ àti tọ̀rọ̀ láìpẹ́ ẹ bá mú èèyàn kan wá tí Mudiru lọ àtàkì nínú gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí bá mú èèyàn kan wá pé Mudiru lọ bá àtàkì ni o kódà nǹkan báyìí ni wọ́n sọ nípa mi kódà wọ́n bú mi ni kódà wọ́n ṣépè fún mi ni kódà wọ́n kọ̀ndẹ́mù mi ni wàláì làzim Mudiru ò kí tọ́jà àwọn ìfìkí fi hàn àmọ́ tó o bá tẹ ọ kánírù wàláì yóò gé ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ bó o bá tẹ ọ kánírù wàláì yóò gé ẹ̀jẹ̀ tó o bá tẹ ọ kánírù tó o bá lè dáadáa wà ẹ ṣe kó o ṣe wá sí tiẹ̀ kó o mọ báláǹsì ti tiẹ̀ kó o mọ ṣe nǹkan tiẹ̀ lọ mọ fìrù fọ́nà. so ẹnu wa yìí àbíyádọ̀ kálí mílíhì ìdá tàdéìtàhù làmìyẹ́lì pọ̀ ṣe é hádùhù ìlà fara ẹnu wa yóò dàbí sọ́ọ̀dì ni o àbíyádọ̀ kálí mílíhì ó mú ó fún fún gbò ìdátọ̀ kò ní kankan làmìyẹ́lì pọ̀ ṣe é hádùhù ìlà kò ní kankan lójú ọ̀nà ní mẹ́nu wa yìí ká mo bá nǹkan pàtàkì bí báwí kó mọ̀ gbàgbé báwí káyé mọ̀ gbọ́ pàmẹ́ náà. ẹ dákun tó yọ lọ ẹ ṣàgbéjẹ mọ́wọ́ ẹ dákun ẹ jọ ẹ fèsì tẹ bá ń ṣe dáwà tẹ bá ń ṣe ẹ má mẹ́nu bà Mudiru mọ́
ìmẹ́nubà mùdírù yín àwọn nǹkan tí yóò sọ yín dẹni àbùkù ìmẹ́nubà mùdírù yín yóò yọ àpọ́nlé kúrò níbi orúkọ yín ìmẹ́nubà mùdírù yín yóò sọ yín dẹni lẹ́lẹ̀ ìmẹ́nubà mùdírù yín yóò jẹ́ káyé pé yín lóní gbéraga ìmẹ́nubà mùdírù yín yóò jẹ́ káyé pé yín láláṣejù anything tẹ́ ẹ̀ bá ti lè yìn wọ́n tẹ́ ẹ̀ lè dárúkọ wọn fi wọ́n lẹ̀ àti pé mùdírù kì í wáyé yìn wọ́n bá yin mùdírù ni máa ń bí wọn. Bàbá Ige ò sí nínú ẹni tí ó máa ní kọ́ ọmọ tó máa yin o tá a bá gbàgbé nígbà tí wọ́n ń ṣe launching ok ìyẹn kọ́ ní ìpàdé tí wọ́n lọ ṣe ní kí lórúkọ ẹ̀ Ìjẹ̀bú tọ́ọ̀kan nínú àwọn àlùfáà wa láti Ìwó tí wọ́n gbé máìkì fún wọn pé kán sọ̀rọ̀ tí àlùfáà wa fẹ́ sọ̀rọ̀ tí wọ́n wá ń sọ̀rọ̀ tí wọ́n wá yin mùdírù tá ń dárúkọ mùdírù nígbà tí mùdírù ó sọ̀rọ̀ mùdírù sọ pé táwọn àwọn bá mọ̀ pé ó fẹ́ wá yin mi ní nìkan gbé máìkì fún ẹ. Mùdírù ò láìkì yín wọn kì í fẹ́ kéèyàn yin àwọn